صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. قل لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. على النبي الكريم صلى الله عليه وسلم. يا ربنا يا إلهي اغفر الشرك لنوري عليه كل الصالحين بزمرة المرسلين. آمين يا ربنا يا إلهي اللهم شيخ آدم بابا شو كمال الدين بابا بابا لاباجي بابا أكبر جدوما مبا وين يولون لاباكو ولون ولا نبوى محمد مسا بابا كيما مسا بابا كيما مسا بابا ينسيما البركة للقرحان الكريم ولا يبقى جيبي ولون ولا ساتو ولون ولا سيرو ولون ولا صفات ولون ولا لا إله إلا الله. أبغى من يلون جنت لبيه نوع فا ولون با كيما أبغى ما تشون سيفو نوع من يلون نوع ما تشون جا فا وتشون سيفو لاي ولون ما سبا بوجتو أمانة ولا بيلو بابا تشون جا أسيبو أسيبو بابو أبغى من يلون يا بابا تابي تو تو داركوا بابا مولانا المقتدر الشيخ أبيب الله آدم عبد الله الإلوري اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين صل على الحمد لله حمدنا حمد لا تنقى دي ابدا ولا تبنى سرمدا ولا تناصر عددا حمد الله فينا مولدا في مسجدا. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. اعوذ بالله من الشيطان الرجيم
tẹ́wọ́ wa dé níbi ta sùn sínà láti gbé ibi rẹ̀ bá sùn sínà ní ti ń jí àmọ́ síwájú ká tó wọlé kéwú lónìí tá a ti ń tọ́kẹ́ fún ara wa láwọ̀ ọ̀nà kéwú bá ṣe dúpẹ́ fọlọ́run ta dá ọpẹ́ fáwọn àfáà wa láti ọpẹ́ gbogbo àwọn olólùfẹ́ wa lọkùnrin lóbìnrin nítòsí lọ́nà jínjìn gbogbo ohun tí wọ́n ń ṣe pátá ọlọ́run tí wọ́n fẹ́ràn ọ̀nà lára sí ọlọ́run lára wa ọlọ́run tó lẹ̀sán eré mọ́sàbà sàn lẹ́sán dáadáa bí wọ́n bá ṣe wá sí tí òwe yẹn gbọ́ èèyàn ṣe wá sí kò rí yẹn bá wò ó kò ní dùn mọ́ nínú ìtàn rí ìtàn tàn ní kéwú láwọn ọmọlẹ kéwú gbogbo ẹyin tẹ́ ń bá wá wò tẹ́ ń bá wá ṣí ààrẹ tẹ́ ń bá wá lọ́ọ̀fù ẹ̀ tẹ́ ń bá wá láìkì rẹ̀ gbogbo ìran ayé tẹ́ pín sí ọlọ́run tó lẹ̀sán dáadáa bá a sàn yín lẹ̀sán dáadáa eré tí yín náà mọ́jọ dúró ọlọ́run tó lérò lọ́dọ̀ bá a sàlẹ̀ pé ohun tó pọ̀ fún gbogbo yín èyí ẹ̀rọ ní máa ń gbọ́ sínú ọ̀rọ̀ ọlọ́run tá a tí tì náà ní pé wà láà. Balẹ̀ jẹ́ lámọ̀ tún rẹ̀ ṣe ìgbẹ̀ náà la bá tó ń gbé òun náà ní tọ́pìkì wa ìdásí wo ọmọ èèyàn ìwòye sí nípa ayé lọ́dọ̀ ọlọ́run ọba nípa gbogbo àwọn tá ń bọ̀ wá sórílẹ̀ gbogbo àwọn ẹ̀dá tí à ń bẹ lórílẹ̀ tó ká máa tún rẹ̀ ṣe ká má sì ní ẹni tí wọ́n máa balẹ̀ jẹ́ ká máa tún rẹ̀ ṣe ká má sì ní ẹni tí wọ́n máa dọ̀tí ilẹ̀ ìdọ̀tí ilẹ̀ ta ní ìrìn kì í ṣe ilẹ̀ tá ń bẹsẹ̀ tẹ̀ yín nìkan èèyàn tí ń bẹ lórí ẹ orúkọ gan ní jẹ ohun ilẹ ká má tún lọ ṣe ká má balẹ jẹ ìwọrọ yìí ní ohun agbára wọn sọ níbi ta sùn sí nípa àwọn tí wọn jẹ olóko méjì àwọn tí wọn ń dáko àtẹni tí ń dara káàmìlú asùlùmọ náà dájọ láàrin wa àti sọ yẹn síwájú òun là ń bá bọ gẹrẹgẹrẹ a tún wá já sínú ọrọ ọlọrun ọba kan títún sọ nípa kéèyàn máa ṣeré pẹ̀lú tẹ́yàn bá ní gbogbo ìgbà tẹ́yàn bá ti ń fi tíré ní títí ń ṣe rere yọ ọmọ lékún ọlọ́run yìí fún wa akàyún ìpínlẹ̀ àpèjúwe àwọn tí wọ́n náwó wọn sójú ọ̀nà ọlọ́run ọlọ́run fi wo irúgbìn tí ó máa yọ nínú ilẹ̀ tí ó dùn pé tó bá dàgbà tán yọ yọ sí ibi méje yọ yọ kòkòrò méje yọ yọ ọmọ lókè tí ó tóbi 700 ọlọ́run tó lè mú kó jù bẹ́ẹ̀ lọ ọlọ́run nínú gbogbo ìgbà tẹ́yàn bá ń fi nǹkan ṣe rere bí ó ti máa lékún yìí bíyàn bá wá dọ́kọ àbí ó ní oko tí ọ̀wá fẹ́kẹ́ ní fẹ́kẹ́ sàǹfààní ńlẹ̀ ìparun padà máa ń bárù oko yẹn ni òun lọ sẹlẹ̀ tí wọ́n bí ipá níbi tó gbé ọlọ́run wá ń dá ìtàn yẹn padà fún anábíà mahama nípa àwọn ara yamani tí wọ́n dáko ọlọ́run wá ń sọ fún wa wípé ní. mọ́sálù yẹ ní iná ìròyìn ìgbó láàbí wà láwọn bí ìṣẹ̀lú ilẹ̀ yíká mọ́sálù àpá ti àǹbà sáti sábùn àṣàdá bílà fi ipò ìlẹ̀sọ̀ ó láti mí àtọ́ àgbàtì ọ̀hún ìlọ ìpò ní màyà ṣáwó wà lọ́ wà á sí òní alẹ́. mọ́sálù yẹ ní. Ìṣe ọ̀kísẹ̀ ń dùn ún lọ́wọ́ sínú mú ìmọ̀ ọmọ síbi ní. Wọ́n láyé sẹ́kìlú ọ̀pẹ̀kọ́ bàdé àtọ́ ìfọ̀mùmí rọ̀bì fàtọ́ fàlẹ̀ àtọ́ ìfọ̀mùmí rọ̀bì káwàhùn.
قال أوسطهم قال أوسطهم ألم أقل أبوهم لولا تسبحون قالوا سبحان ربنا إنا كنا ظالمين وعقب لبعضهم الأبد يبلى ìlú yamani ni bá ti tẹnu mọ́ bàbá kan bẹ níbẹ̀ ọdí àgbẹ̀ ìmọ̀ ń dáko ó sì gbìmọ̀ tọ́ pọ̀ kó tó gbìmọ̀ ló ti bẹ̀rẹ̀ oko dídá oko rẹ̀ ti ń dá lóbi fẹ́yàwó púpọ̀ oko rẹ̀ ti ń dá lóbi bímọ púpọ̀ oko rẹ̀ ti ń dá lóbi fẹ́yàwó àti ọmọ gbọ́dọ̀ wá di ìparí ọdún tó ń dáko tó fẹ́ pé oko èrè oko tó fẹ́ kó yọwà pín sí mẹ́ta ìkan fúyàwó fọ́mọ fóòrùn náà àtàwọn ẹbí rẹ ti ń jẹ bí ẹ ló fi kanlẹ fún wa nínú ewé epo èèkan ìwé kú yóò pọ díẹ ipe nǹkan òfin jáko míì kọba dìgbà mí nìyẹn èrè kẹta yóò pè fún àwọn àtọ ọgbọ rẹ yóò pè fún ọmọ orúkàn yóò pè fún àwọn ẹbí rẹ bí ti ń ṣe é ní títí tí bàbá ìbí jáde láyé bàbá jáde láyé tán àwọn ọmọ rẹ wá wò wò pé wá bàbá àwọn ìlú gbọ gbogbo èrè tó ní tí ọba máa fún atẹ́wọ́ bẹ̀rẹ̀ tí ọmọ fún àwọn aláìní tí ọmọ fún àwọn ẹbí tí ọmọ pin fara ni ènìyàn pọ̀ fún àwọn rẹpẹtẹ àwọn ọmọ tó bí àwọn ti pọ̀ yìí àwọn kanṣu gbogbo rere gbogbo dáadáa gbogbo ọrẹ gbogbo àánú tí bàbá àwọn ń ṣe àwọn kanṣu ẹ̀ lẹ́yìn bàbá àwọn nígbà tí bàbá ti kú tán ọlọ́run wá fi wọ́n lẹ̀ ọ́ bẹ wọ́n lẹ́kẹ̀ẹ́ ó ní kí wọ́n dáko wọ́n dáko lọ gbáà bí ẹ̀tà nínú ilẹ̀ wọn ni wọ́n ti dáko nígbà wọ́n dáko gbogbo kó jáde dáadáa ó dúdú dáadáa ó ṣe dọ̀gbẹ́dọ̀gbọ́ ó dùn orí ó dùn owó ìgbà tó kó yín jáde tí wọ́n ń tó àkókò tí wọ́n kéré gbogbo àwọn aráàlú tí wọ́n máa wá ń kéré tí wọ́n máa ń gba sàárà lọ́dọ̀ bàbá wọn wọ́n ti mọ déètì àwọn ọmọ yìí wá kébé nínú ìgbé ní déètì tí bàbá wọn máa ń ṣe nǹkan yìí àwọn òní ń ṣe yóò lo lọ́sẹ̀ kan sí àwọn nǹkan nínú tàn wọ́n ní wọn àti ẹ̀ kéde wọ́n kàn sọ fúnra àwọn ni ipé ní ẹ̀yìn ọmọ bàbá ẹja jọ ṣe ní tíìnì ṣé látẹ̀júwe kí wọ́n sọ pé on the 15th ni bàbá wọn máa há ọrẹ ní màá tọrẹ fáwọn èèyàn tó bá ti bẹ̀rẹ̀ 5 ẹja wọn lọ sóko káwọn lọ pé gbogbo èrè oko káàpin láàrin ara wọn ìgbà tí ọba àdìjọ dáhùn àtẹwọ bẹrẹ àwọn aláìní àwọn ẹbí tí wọn bàdé tí wọn wà láwọn bí wọn bẹrẹ epo wọn ti bá ní gbogbo ẹ tí ó ti mọ ọrọ wa ni wà nẹbi ìtàn mi mo fẹ pa fún ẹ iná. ọlọ́run ló fi ọlọ́run ọba mo fàdéhùn kan gbogbo àwọn tí wọn bá ti fẹ́ràn wa nẹ́bì
ni ti ma fadawo kan won ni bi mo ti fadawo kan won ijo oloko ni ijo awon ologba oko isi agisa o la yasimuna muslimin isi agisa o la yasimuna muslimin nigba ti won gbajo laarin ara won ti won leri won bura ipe ni a oko baba wa la yasimuna ha alo kere oko yen musibihina nigba ti o ti rin mo daada idaju laju lo ani lori pe ko ti ji ngba na wa la re sesuna won wa fi aya ati won si fi pelu yondo olohun pelu agbara olohun won fi si nigba na wa ko ma le ha baikum min rabbika na imura ta ta fa le ta ubu min rabbika wa na ọ̀rọ̀ ni ẹ̀rù yẹn tí wọ́n sùn táà tí ń bẹ lé tí wọ́n sùn pé ẹjá sùn àmọ́ á tètè dájú lọ láàárọ̀ ọ̀la ni o ọ̀rọ̀ ni tọ́fà lé a lè ha kọ́ ikú mẹ rọ́bì ọ̀rọ̀ ni ẹ̀rù ọlọ́run mo ní kí àwọn èèyàn tí ma jẹ oko wọn wọnú oko wọn náà wọn wọnú oko nígbà tí wọn sì ń sùn lé ọlọ́run ọgbà oko yìí wọn dàbí nǹkan tó dúdú kirikiri tó dúdú kì í jẹun gbogbo ẹ ló jóná lọ ọlọ́run ti dájú ẹ parí oko ti jóná pé àwọn wa tàná dá ó kí ọmọ dẹ́gbọ́n pèrè ẹni ní ìjẹ́jẹ́ ọ̀tá náà dá ó lọ́sọ̀rọ̀ wọ́n ń pera wọn nígbà dídí aago mẹ́rin àbọ̀ bí lágbẹ́já kábẹ́jọ́ lákásígbè ó yẹ tètè dìde mẹ́rin ó yẹ já lọ wọ́n wá ń yọra wọ́n pè kẹlẹkẹlẹ káwọn lẹ́kẹ̀tì mọ́ bá gbọ́ pé wọ́n ti ń lọ sóko. àdìgídì ó ayá àdìgbò ìgbò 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 fàǹtàlà kúrò àwọn ìyá tàbá fàtúnẹ. fàǹtàlà kúrò wọn gbéra lé wọn àwọn ìyá tàbá fàtúnẹ. wọn dẹ̀ ń fi ọ̀rọ̀ àwọn tí wọ́n di aláìní àwọn ẹbí àwọn aláìní àwọn tí wọ́n di atẹ́wọ́gbọ̀ rẹ̀ wọ́n fọ̀rọ̀ wọ́n sì ṣe ìpanu lọ wọ́n fi ń sáré wà lọ bí wà ojú tí wọ́n gbà tí wọ́n bá dóko wà lọ́sẹ̀ tí mọ̀ láti kó owó ìbáwọ̀ ọkọ̀ ní ìmọ̀jíjẹ́ àtẹ́wọ́ gbọ́dọ̀ kankan bí n táwọn ṣe. fàǹtàlà kúrú lọ́wọ́ yàtọ̀ àkọ́kọ́ tún ní aláyẹ̀ nípò lánàá àlùyẹ máa lẹ́kọ̀ọ́ mísìkì nù. wọ́n pe ọ̀rọ̀ àwọn aláìní yìí sí awẹ́ ìwà wọn bí ń panú lọ pé ẹ tètè já máa lọ kí àwọn atẹ́wọ́ bẹ̀rẹ̀ yìí kánábà tó wá kára mọ́kò. wọ́n gbàgbọ́ àlàáríkò ọ̀dọ́ ni wọ́n gbàgbọ́ wọ́n dájú wọ́n gbàgbọ́ wọ́n lọ gbìgbìgbì aláhàrdín kọ́ọ̀dìrí iná aláhàrdín lẹ́ni tí wọ́n bínú kọ́ọ̀dìrí iná tó gbé wọ́n sì ń lè pé bá a bá ṣèṣì rí atẹ́wọ́ bẹ̀rẹ̀ kan ló kúrò nì àwọn olùpa àwọn sì sí sóko ni. fọlá máa rọ àwọn ọmọ náà lábẹ́ ọdún. fọlá máa rọ àwọn nígbà tí wọ́n gbé oko wọn tí wọ́n rí ibi gbogbo ẹsẹ̀ bíbí lọ tó ti jóná. fọlá máa rọ àwọn lábẹ́ ọdún. a ti sìnà oko wa kì í sọnù oko wa níbi tá a gbà yìí oko wa kọ́ lélẹ̀ yìí lámàrà àwòrán àwọn ìgbà tí wọ́n rí oko wọn. wọ́n lù ní náírà bá lù wọ́n. wọ́n bá ń rí lọ́nà wọn pé àwọn ti sọnù kì í sọnù oko àwọn làwọn wà yìí. pálí náà lò máa rú. ẹnìkan ní ara o epo bàbá wa náà lábẹ́ ìdání náà lò máa rú mọ́. a ti hùwà ọmọ tí ọ̀dà ni wọ́n ti ṣe èrè oko yìí wọ́n ti ṣe léwọ̀ fún wa ni a ti di ọmọ ọbú a ti di ọmọ tí ìsọmọ dáadáa a sì ní ẹni tí ń tún lẹ̀ ṣe máa
Adam and Balegeni, Adam Babati, Kuleshi, what you Hana, if you could, what Hana of one name. Pola,
لله والإدرار بالناس أشرك بالله والإدرار بالناس الوسنتان فلا تقرب ما أبدا ولا ننكا أفوني مما هوني كمجي كمبي لا تقرب ما أبدا ما سيدي كمجي يرارا ما صمامتي اليوم أشرك بالله والإدرار بالناس أشرك بالله والإدرار بالناس أشرك بالله كيما سبق الله وبا والإدرار بالناس أدي كيما في عراني أويا كيما كوني لباويا o wa tolorun ba ti ri pe awon eyan kan ko nira beni kan olorun o bi ja wa yo gugu be kan poju gugu e bo irun to je ma be a ri enu aya to tele inu suratu hud to ni wa ma kana wa ma kana rabbuka la yulqal qura bi zulmin wa laha muslihun wa la sha yẹni wípé ní ọlọ́run ba kò nífẹ̀ẹ́ sí ká máa ń balẹ̀ jẹ́ gbogbo ìgbà tá a bá ń tún ilẹ̀ ṣe inú ọlọ́run yóò máa dùn yóò sì ní kí ibi tí wọ́n bá ti ń tún ilẹ̀ ṣe tí wọ́n ń ṣèlérí fúnra wọn tí wọ́n fẹ́ràn ara wọn tí wọ́n ṣàbòsí fúnra ara wọn yóò ní kí inú yẹn máa gbèrú gbogbo ìgbà tọ́lọ́run bá rí i pé ní àwọn tí ń bẹ lórílẹ̀ alábòsí lọ́pọ̀ oníjàmbá lọ́pọ̀ onítẹ̀m̀bẹ̀rẹ̀kùn lọ́pọ̀ irú àwọn ẹgbẹ́ ọlọ́run ni ẹ lọ pọ̀jù wọn dé ẹ lọ pa ìlú yẹn ẹ lọ pa rẹ́ ni ọlọ́run fi ń pè wà mọ́. wà á kánà rọ́pù kàlí oníkàlí kọ́ bí zulmi wà lọ á mọ̀ sí i o. ìgbèríkan ìgbèríko kan mi ò ní pa á rẹ lópin ìgbà tọ́wọ́ ti jẹ pé ní wọ́n ń ṣe rere èmi ọlọ́run ìní pa wọ́n rẹ máa ká náà rọ̀ búká yíyan oníkàlùkù rọ̀ ọ̀bì sóyè kí bá pàlú kan rẹ lọ yẹ̀wò dáadáa ní ìṣàbòsí fún wọn. wà á lọ ha mọ̀ sí i o. wọ́n ní pàlú kan rẹ pẹ̀lú àbòsí òótọ́ ẹ̀ báwọn tí wọ́n mẹ́mẹ́ wọ́n ń túlẹ̀ yẹn ṣe àwọn ìlú tí wọn bá ti ṣàtúnṣe tí wọn ò tún lè ṣe tí ò sẹ́ni tí ń sọ̀rọ̀ ọlọ́run ọba fún ọmọ tí ò sẹ́ni tí ń ṣeré fún ọmọ lèmi ọlọ́run ọba ni mo ti máa ń dára tó bá wù mí lọ́dọ̀ mi pé wà láàtò ṣìdún. wà á tó bú ṣìdún fi hàn dé bá dáyé sí láyà wà á tẹ̀wọ́ ṣe ká máa ṣe rere ká máa ṣe dáadáa ká máa balẹ̀ jẹ́ ká máa ṣàbòsí fúnra wa ká máa para wa mọ́ ká máa dáràn síra wa lọ́rùn mọ́ ká máa wà ní àfúnra wa mọ́ ká máa wọ oore fúnra ara wa irú ẹ̀bẹ́ làdíìsì tí wọ́n gbà wá lọ́dọ̀ ìyá wa ummu lmu'minina zainab bint jahsh radiyallahu ta'ala anha ọdọ ẹ wọ́n ti gbà díìsì yìí wá anna nabi ya sallallahu alayhi wa sallam dakhala alayha fasa'an anabi wole ko ya wa yen joka fasa'an le ta nabi tin gba toju re pa toju anabi ko binu dani yaqulu anabi wa so pe la ilaha illallah ko so ba ka fo lohun anabi wa sauda anabi wa sauda o se la ilaha ile meta anabi wa ni waylul arabi min sharrin qad kitaraba anabi ni egbe ofo wahala ima n bọ wa ma ti sunmọ fáwọn larubawa fùtíà ìyọmọ mi rọdí mi yájú ọjà wa máa ju ja ó ní egbe yìí ìbànújẹ yìí wàhálà yìí ìṣòro ti ń pọ wálé ayé yìí anabi ń ju ẹ̀ka lẹ́jọ́ náà lọ́hùn
ẹwà wo tí wọn sẹlẹ lójú ní mìtá wà nù ayélé ni anábì ní egbé ma ń bọ wàhálà ma ń bọ ibi odi sọtisunkọ lẹni fi di ajuja ti ma ajuja tó fi di wọn mọ inú sọlátọ káfí lọhùn kò nídìí ayà yẹ anábì ní ọdà yóò tó ti lọ sí bòde yẹn o níbi tí ń bọ tí ó sẹlẹ anábì wa mú apèjúwe wa pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì àtàpapọ̀ àti káfá bẹ̀rẹ̀ ìka àtàrà ànẹ́bí wa mú wa pé ìtọ́kù tí ó fi ṣẹlẹ̀ kò ju báyìí lọ ànẹ́bí ṣe àpèjúwe ó fi ọwọ́ yẹn kan ara báyìí àlàfo tó wà mẹ́rin ọbẹ̀ má ju àlàfo tó kù lọ tí ń tó wọn ànẹ́bí rí yóò fi ṣẹlẹ̀ ìyàwó zenebu òun sì ń bẹ pẹ̀lú ànẹ́bí ìyàwó zenebu zenebu bintujas òun wá sọ oníkùnrin yàrá ọ̀sùn lánlá anu olika wàfínà sọnyìnhúnà ó ní wa nẹbi ṣé wọn wà pa wá lẹyìn tí a máa bẹ láyé dáná lọ sábúrú ọmọ ṣe wá wà lọ ọmọ ṣẹlẹ síwájú wàfínà sọlẹ àwọn tí wọn kírun tí wọn ń gbáwẹ ńbẹ nù wa àwọn tí wọn ń ṣẹṣẹ ńbẹ nù wa kọlà nàám ànẹbì níbẹ ni ìdá kàtúrà lẹ kábà sùn nígbà tó yẹ pé ìbàjẹ àti tí ọdà kọba ti pọ lórílẹ kò sí tí ó padà sẹlẹ kọjá pé kí bínú ọlọrun ọba kọ yọ sáwọn èèyàn ní wàlá. wàlẹ́ tó ń ṣìnú fìlà dìgbà dá iṣẹ́ la ìhà wọ́dì ọ̀hún ká ò fà wà tọ́ máa. Àdísì ti gbogbo àwọn afáàfẹ́nu kò lé lórí ni àdísì bíi tún tẹ̀lé tó tún jọ eléyìí tí wọ́n gbà wá lábọ́dọ̀ kọ̀bárání àǹjábẹ́m. Kọ́lá rọ̀súlù láyé sọlọ́lọ́hàn aléyé wa sálámà wọ́n á nàbí ike ọlọ́run ọlọ́run kọ́mọ bá àwọ̀lá wíìlà mọ́lákì mí náà yí màláyíká wọ́n lọ́wọ́ rẹ̀ ṣe sí màláyíká kan nínú àwọn màláyíká àní akílẹ̀bí mádi ìnàtàkà lọ sí ìlú yẹn láti dì lọ bójú bọ ìlú yẹn lọ pàlú yẹn rẹ àti gbogbo àwọn tí wọn mẹmẹ pa gbogbo wọn rẹ yẹn kọọlà àwọn màláìka wa sọ pé ìnàbíyà àbùdá kàkùlà ńlá wíyà síta tọrọfàtà ẹni wọn ni ọkùnrin kama ń bẹ ẹrú rẹ kama ń bẹ nínú olùtò ní alọ parẹ yìí abdaka fulani lamu ya asika tɔrɔfɔ ta ye ni ɔsɛwɔ lɔn ri lajɛ ɔtɔlɔ ti tu ɔlɔn ti da ori ɛsinna lɔ wa ori awɛ lɔ gba lɔ wa k'i sen kɛ kami kɔjá rɛ kɔla kɔfɛ ya ɔlɛ koko y'obi ma kɔla anabi b'a sɔ wípé ni ɔlɔn sɔ fún wọn pé fabi yen fabuda tɛ bá bɛ pa ìlú yɛrɛ ɔdu ɛni tɛ ni ɔsɛ miiri tọ́yẹ pé mi ọlọ́run ní sìn láti ọdọ́ ti délé ayé kò ṣe nǹkan kan yẹn ọlọ́run ní ọ̀dọ́ rẹ̀ ní ẹ ti bẹ̀rẹ̀ sí ní pa ìlú yẹn rẹ̀ ọ̀dọ́ rẹ̀ ní kẹ́ ti bẹ̀rẹ̀ àgbáfò ẹ fojú wọn hẹ́ mà ọlọ́run ní torí pé anabi sọ fún wa pé torí pé arákùnrin yẹn lámúyẹ́tàmà àríbísà àti kọ́tú anabi ní ojú rẹ̀ ọ̀pọ́rí lẹ́yìn ká bá ń sa burú àbí ó bá ń sa burú fẹ́yìn wọ́n ní torí pé irun tara rẹ̀ yẹ ìtàlíkà ìyànà òun mọ̀tà mú bisọ̀lá yìí náà sì yí fọ́kọ́tì láyẹ̀wò mọ̀sọ̀lá wọlé àákàrí ọ̀rọ̀ kọ́kàn náà ni ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ bí ó ṣe ṣayé bí ó ṣe kírun fún mi bí ó ṣe gbà ládàá tí ládàá rẹ̀ ọ̀pọ̀jù ti gbogbo èèyàn lọ ti rán nu òun ọ̀rọ̀ bí ó ṣe kọ́ àwọn èèyàn bí ó ṣe sin lọ́hùn yẹn kò rán bí ó ti ṣe rere fáwọn èèyàn kò rán bí ó ti pe àwọn èèyàn síbi ojú ọ̀nà ọlọ́run ọba ọlọ́run nítorí pé kò lérò mí kọjá pé ara rẹ̀ ní rán kò já nǹkanì tí ń bẹ lára rẹ̀ yẹn kọ́kẹ́lù mí ọ̀dọ́ rẹ̀ ní ẹ ti bẹ̀rẹ̀ sí ní pa ìlú yẹn ní ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní pa rẹ̀ òun gan ni ẹ kọ́kọ́ lùlùkulù òun ni ẹ ṣe síbáṣibó ẹ lálàṣe rẹ̀ kẹ wá lálàṣe gbogbo ìlú yẹn àdéhùn sọ̀hẹ́ bàlá. ẹ má jẹ ayẹyẹ wa jẹ má bẹrẹ látòlí àwọn àjọba àtàwọn àtàjọga àtẹnitó dolórí àtẹnitó jọga gbèsè wọtọ jọga gbèsè má se aburú fáwọn ọmọ ẹyìn rẹ má se rere fún wa tọrẹ fún wa sànú wa jẹnu wọọdọ má
pàtàkì jùlọ ní àwẹ̀ yìí ẹjẹ́ àwọn èèyàn ó rí dùn lọ́lára yín bí àwa ta jẹ́ mùsùlùmí náà a ti ẹ̀ ní oṣù kan tí ń jẹ́ bí oṣù bonanza ṣẹ́mi náà àfa àbí ní bàbá mẹ́yọ ṣàká á gbé sínú àwẹ̀ nu kì í ṣe pé dandan ni kí ṣàká bó sínú àwẹ̀ ṣàká rẹ̀ jọ tó bá ti bẹ̀rẹ̀ bísínẹ́sì tó ń ṣe tó wá kà tó yí pọ̀ ọdún kan tọ́ ẹ pé ojú owó tó fi bẹ̀rẹ̀ bísínẹ́sì ẹ̀ orójú owó o tún wá rẹ́rẹ́ ṣàká ti wọnú owó rẹ̀ àmọ́ àfa àwọ̀ ibi ni bẹ́ẹ̀ bá ṣe dáadáa kanájọ́ lásán ọgbà ládàá bíi méje tó bá ṣe dáadáa ẹ nínú àwẹ̀ ìlọ́po ìlọ́po ládàá ní ọgbà lọ́jọ́ pé wọ́n gbé ṣàká yìí lọ sínú àwẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti ń ṣe é tẹ́ẹ̀ ń lọ sójú ọ̀nà ọlọ́run tẹ́ẹ̀ ń tọrẹ báwọn èèyàn tẹ́ẹ̀ ń sàánú báwọn èèyàn nú àwẹ̀ ọlọ́run wọn bẹ́ sẹ́yìn ọgbà rere yín ẹ̀yin tẹ́ẹ̀ ti ṣe ẹ̀kọ́ bí wọn ṣe rere ẹ̀yin náà ẹ̀kọ́ bí wọn máa ṣe dáadáa bí ẹ bá ti ń ṣe dáadáa inú ọlọ́run wọn máa dùn yóò sì máa nífẹ̀ẹ́ sí wa yóò sì máa yọnu sí wa subhanallah. Alalisani sekilatani filimisani habibatani larahamani subhanallah wa bihamdi subhanallah ya azim subhanallah rabbika rabbil izzati amma yasifun salamun alal mursalin wa alhamdulillah.